ìtúná ní Saheed Osupa tún ṣe báyìí nígboro tó tún pariwo ẹ̀ kiri ọbọ orin mà fàgòyọ ni kẹ Saheed Osupa fàgòyọ ó fàgòyọ o kí ló dé kí ló ṣẹlẹ̀ báwo ló ṣe jẹ́ gangan. ẹ̀yin èèyàn wọn ló ṣẹlẹ̀ wípé ibi tí King Saheed Osupa ti fẹ́ lọ ṣeré ní ìlú Òṣogbo ọ̀n làwọn area boys nọ́mà ti dá Saheed Osupa dúró gẹ́gẹ́ bí ohun tá a sì rí gbọ́ wọn ni King Saheed Osupa ó ṣe nọ́mà fáwọn boys yìí o kódà 100,000 naira náà ló gbé fún wọn o wípé kí wọ́n bá lè fílẹ̀ kán lè jó máa ṣeré ẹ̀ lọ ní stage ibi tó ti fẹ́ ṣeré o ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa àfi ká fi ẹnu ká dákẹ́ náà bá bẹ̀rẹ̀ sí í bá ọba orin King Saheed Osupa fa wàhálà wọn ni kán tó wí kán tó fọ̀ ìkan nínú wọn ó mọ̀ ti yọ̀bọ̀n síta o ta ló fẹ́ shoot ọba orin bá ní kíni ládùúgbò òbò ní ibi ìbò ọmọ Ìbàdàn mà ní Saheed Osupa kẹ̀ àbáwọn ará Òṣogbo tí a gbàgbé ni ó lágbára o wọn ní gúdúgúdú ni kò fìgbà kankan túra lẹ̀ Saheed Osupa ò fìgbà kankan túra lẹ̀ o ló bá bínú yọ̀gò wípé níbo ìwọ àti ta ni njẹ́ o màdúgbò bí mo ti wá ọmọ Ìbàdàn mà ní míkẹ́ àmọ́ wọn ní ìbínú òkú mẹ́ni ọ̀wọ́ ìbínú ò mọ̀ wípé èèyàn lówó àbẹ́yàn lókìkí àbẹ́yàn èèyàn jẹ́yàn jàǹkàn láwùjọ ìbínú tí Saheed Osupa bí yìí ó lágbára ó lè kókó lẹ ti kẹ ẹ̀yin èèyàn bó tiẹ̀ ṣe wípé ọ̀pọ̀ gan ló sì tún blame Saheed Osupa wípé kó o bá tiẹ̀ ti ṣe sùúrù nítorí ẹni tó bá ga ẹni bá lórúkọ ó mà làbùkù máa ń wá káàkiri ó mà làwọn èèyàn máa ń wá tán máa fẹ́ sọ lẹ́nu pé ìbínú tó bí ó ti pọ̀ jù pé kò tiẹ̀ yẹ kó lè fàgòyọ nígboro ẹ gbọ́ ẹ̀yin èèyàn ojú wo lẹ́yìn fi wò ó ẹ sì jẹ́ àkọ́kọ́ wo díẹ̀ nínú bó ṣe lọ ká tó wá lọ kàn táwọn èèyàn jù sí comment section. eléyìí mà lágbára kẹ ó lè kókó lẹ́tìkẹ́ abẹ́rẹ́ wípé ó serious gidi ohun tó lè mú King Saheed Osupa bínú fa ìgòyọ bí eléyìí àṣepé ó ti dé góńgó ẹ̀mí ẹ̀ ni o àbí báwo ẹ̀yin èèyàn abẹ́yìn náà lérò pé ọba orin Saheed Osupa ti bínú jù ẹ jẹ́ àkáǹtì àwọn èèyàn tẹ̀ ń jù sí comment section. Harry King Kesh ó ní do you know what they call Fuji music sha? If you no talk then go push you till you talk or fight. So make they look, make them harm him, abi. When you are going for occasion as a Fuji musician, you must carry peace and fight at the same time. Ó lágbára King Kesh jẹ́ àmọ́ báyìí wípé wèrè díẹ̀ àgọ̀ díẹ̀ ó lo àwọn olórin Fuji ló yẹ kán fi máa pọ́ọ̀tì gbogbo ẹ̀ tó bá ti ń lọ sókèṣàn. Ó lágbára. Prince Race náà ni sọ pé Olúfimọ pé still on top àbòsí ò sí ń bẹ̀ àwa sì wà lókè ṣá láwà bí ìbọn. Ó lágbára o. Mohammed Lawal Ọláyẹmí náà ni those guys provoke Olúfimọ. Tọ̀ okay o ó lágbára. Michael Adébáyọ̀ náà ni Osupa no touch anybody at all. He used style to escape all the band boys at Osun State. I was there. Tọ̀ okay eyewitness kan lélẹ́yìí wọ́n ní Michael ní Osupa kan lo ọgbọ́n láti fi escape kúrò ńbẹ̀ ni wípé kó fi ìgò náà kan anybody tó àdúpẹ́. Another commenter Solomon Kayode ó ní reason why I don't listen to Fuji music. Okay o ó lágbára. Lukman Maruf ní I trust my musician Iba Wasi no go do this. KSO you are bigger than this. If you wound the person it's a crime on you and if the person won't win you people will mock you. You are having a fame. Please watch your actions, sir. Ó lágbára o. Wọ́n ní bí Òṣùpá bá ṣe pé Òṣùpá lọ ṣe èsì ṣe ẹni náà léṣe ni wípé ayé ariwi o. Bẹ́ẹ̀ni náà sì lu Òṣùpá ayé atúnrísọ nítorí ẹni tó lórúkọ báyìí òun làbùkù máa ń wá kákọ́lọ̀ má jábùkù wá wa kiri. Ó lágbára. Rafiu Odùgbèmí náà ní Àyìnlá Ọmọwúrà story. Please take careful man. Ó lágbára o. Bó ní ọ̀rọ̀ Àyìnlá Ọmọwúrà ṣe tún àwọnú ilé ìbáyìí abẹ́yìn èèyàn oríṣiríṣi. Òní Olúwatóyìn Adéṣínà náà ni you should be careful ọ̀tá kò ní yọ̀ wá. Ọ̀rọ̀ nìyẹn bẹ́ẹ̀ ni Ọlọ́run má jẹ́ kọ́tá yọ̀ wá. Ó lágbára. Kẹ́hìndé Lateef Ọlábíyì náà ni Saheed is bigger than this now. Okay o ẹni jẹ́ òkúkú dé bá ló máa ń pèrè ẹ̀ lọ́kùnrin àbíbáwo ẹ̀yin èèyàn. Muritala Ọmọ́táyọ̀ náà ni disgrace how you go one day fight for public. You should have bouncers to do the work. Okay o bóyá àwọn bánsà bóyá agbára wọn ò ká. Ẹ̀yin èèyàn kí ló opinion ti yín lórí ọ̀rọ̀ yìí ẹ má bá mi jù opinion yín sí comment. Lóòótọ́ ṣé ká má parọ́ wọ́n lẹ́ni ìjà òde bá ló máa ń ṣe kíni ló máa ń pera ẹ̀ lọ́kùnrin àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ
King Saheed Osupa ọ̀pọ̀ náà ló sì ń sọ ní comment section wípé wọn bá ti ṣe kíni wọn bá ti na sùúrù sí kí lè rò tí yín ẹ máa bá mi sọ sí kọ́mẹ̀ǹtì fáǹfààní tí bá fẹ́ ṣèpolówó ọjà yín tàbí kàn sí wa lórí ìkànnì crossblog ẹ máa kàn sí wa through WhatsApp number wa ẹ jẹ́ àgbọ̀ polówó ọjà ká tó máa lọ and please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching. tẹ́ ẹ bá lè rí àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ́ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ ẹ ti pàdé wòlíì yín ló fà ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì arán mi sí ọ lónìí mọ́mì Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá lórí ìgbéyàwó ni lórí ọmọ ni lórí iṣẹ́ ni níbi gbogbo ni bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ ẹ jẹ́ àjọ gbàdúrà ẹ jẹ́ àjọ wá ojú Olúwa kí làṣírí ogun yẹn gangan ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 70 25 47 5427 +234 70 25 47 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí ìyanu.